Sorowa Anjuka. Jo gogo eyin omo Yoruba ni le loko leyin obi. Ori ete gbe laruge asa Yoruba la wa. Ani baba wa nlele ni baba wa afo ni osa. Oloye Sunday Igbowo. Ani bere meji bere lati bere ni owo baba. Baba e ka bo si ori ete gbe laruge asa Yoruba. So, gbogbo ise ti Elédùmarè gbélé baba wa lọwọ won agbe wa lebutere eni to ba ni ko ni ri be won a fori ara won di ni o baba ani ibere meji lati ibere lọwọ yin lori eto leni nje ta ba ti so pe omo Oduwa ni wa omo Oduwa kini won pe ni Oduwa kini won pe ni omo Oduwa baba o ton pe ni itumo Oduwa ni pe ife ife ni ife ni Oduwa yan c'est vrai en baba ti baba tan pe ni Oduwa yi o je ololufe omo Yoruba ife lo fi gbe oko re kale so gbogbo eni to ba pere ni omo Oduwa ko ye ka mo biti ara wa tabi ka mo da ara ka mo se gbaje ara ka mo gbera le tori pe baba wa lai pe Oduwa yi gan ta ma lo ko ma pe ta yi o mo tun mo to fun lo ko bi no ko do be e so mo Oduwa na gbogbo nkan ti c'est moi qui ai dit que tu vas aller tomber dans la gueule. Papa a dit que tu vas aller tomber dans la gueule. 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 Ṣeun baba wa to eyin eyan wa nle e ti gbọ bi baba wa ṣe sọ e je ka nife ara wa awa ọmọ Yoruba awa ọmọ Oduwa to o ja kọkọ ikeji baba ija para ti e n ja fun awọn gbogbo awa ọmọ Yoruba lapapọ yi nje o ti e ni awọn kan ti won wa pe yin le pe e wa lo jaje fun awa ọmọ Yoruba ni abi Ọlọrun lo ti e gbe si ni lọkan lati jiri ati ja fun wa Ọlọrun lo ba ti n ja fe da emi o le ja fun Yoruba Ọlọrun le se Ọlọrun le ja fun Yoruba nipe ni bibili nigba ti Ọlọrun se tẹtọ pe lo Mose lati sise ni Mose ni kale mi Ọlọrun ni ki lomi lo lemi mo fe lo e mo kesi pe Mose se be e pe inu ile Mose abe inu ile fara lati tọ Mose dalẹ fara lo pe mi báwọn olóṣèlú Nàìjíríà yẹn bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú wọn tí mo mọ jẹun tó mọ pé kàbá mi wọn nífẹ̀ẹ́ Yorùbá wọn nífẹ̀ẹ́ wa àwọn tá à ń pè lórí wa olóṣèlú yẹn wọn nífẹ̀ẹ́ wa wọn nífẹ̀ẹ́ wa wọn nífẹ̀ẹ́ àwọn fámìlì wọn ẹ̀ka wọn nífẹ̀ẹ́ wa ṣètọ́nàṣán àwọn Fulani tàbí bá ta yìí fáráù làwọn ọlọ́ọ̀ni mọ́sẹ̀ lọ sọ fún fáráù fún mi ní so gba to pe Ọlọrun lo gbe Mose wo lati soro pe so kan bayi so mo kede leni ko di wahala so Ọlọrun e kede pe Ọlọrun lo kan so pe iwo soro Sunday lo be
to ba ti lo emi ma ru e ma ti be da da yo ba yo ninu gugu wala tin je won yen so olorun ni kese mi kese pe mi mo so pe mo fe lo gba olorun kan okay wo olorun ko ye mi gan okay wo olorun ise eledumare kabisi olorun ba eledumare e seun ti baba wa sunday igbowo tolorun lo won lati gba awa omo ba ninu gugu ti awa yi baba ipari oro yi ni pe kini eni lati ba awa omo yoruba so lori nkan ti o wa le gege bi ifowo so wopo ati bi o se le waye ati mo se be so kon gugu awa omo yoruba na ni pe ka defi ara wa ka du papo bayi ta ba du papo bayi ya o le je wa a le mele ni ti